tó o. Ẹ máa káàbọ̀ sórí ètò yìí. Ẹ rí ọ̀nà tí ẹ̀ ń wò yìí ìlú Èkó rẹ̀ o. Murtala Muhammed Airport gangan nílùú Èkó. Lágbára Ọlọ́run ọba, ìlú Nàìjíríà wa yóò dà. Nàìjíríà sì máa da ìrọ̀rùn ló máa dé bá wa nílùú Èkó. Ẹ jẹ́ ká máa fàdúrà ran ìlú Èkó lọ́wọ́. Ìjọba máa ń gbìyànjú. Airport wa rèé o. Lágbára Ọlọ́run, airport tẹ́ ẹ rí yìí ní kòpẹ́kòpẹ́ yóò máa fi igagbága pẹ̀lú àwọn airport ìlú Èbó. Ohun lẹ̀ ń rí tó máa ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí báyìí. Ẹ rí bó ṣe ń gbìyànjú, wọ́n máa ń gbìyànjú. Àmọ́ adìyẹ ńlá gùn, ìyẹ́ ara rẹ̀ mà ni ò jí a mọ. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ìpínlẹ̀ Èkó lọ́wọ́. Gbogbo ohun tá à ń béèrè yóò rí bẹ́ẹ̀. Gbogbo bá a ṣe fẹ́ kó rí. Gbogbo ohun tá a fẹ́ látọwọ́ ìjọba lágbára Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ a máa ṣé pé ẹ jẹ́ a máa gbàdúrà. Ẹ jẹ́ ká fàdúrà máa ràn wọ́n lọ́wọ́ yóò kúkú ṣe é ṣe. Ìlú Èkó kú ní bàjẹ́ yóò máa da ju báyìí lọ. Ó sọ yìí mo dúró náà o, ọba Taiwo Ọlárẹ̀wájú ọmọ Jimo lórúkọ tèmi. Irè o. Murtala Muhammed Airport in Lagos. Yeah, just to let you know, Naija ṣì máa da. Inú Nàìjíríà yìí ó máa da o. Lágbára ọ̀rọ̀ ọ̀bàmì ọba láwùrà bí òun ìyẹn Murtala Muhammed Airport ní Èkó. Èkó ní bàjẹ́, ó bàjẹ́ tí o. Naija máa jẹ́ kí ni jẹ́ ń gbọ́. Nàìjíríà sì máa dáa. Irè o, irè kàkà.